jàǹgbẹ́rẹ́ ní ò ṣe é dire bí jàǹgbẹ́rẹ́ ní ò ṣe é dìrajò torí ìbejì ọba àrọ̀ torí ìbejì ọba àsúfẹ́rẹ́fẹ́ jíwá bèè fún ọmọ àgbàpàlápà ọmọ agbóhùn lórí ara wọn àrọ̀ onífà ó nígbà jẹ́ lójú ke. àrọ̀ onífà ó nígbà jẹ́ lójú ke o àrọ̀ onífà ó nígbà jẹ́ lójú ke o. Afẹ́fẹ́ ẹkún ní wọlé nígbàsọ lára wọn ẹ̀fúùfù ọ̀gànjọ́ ní ṣe bí ìjì wọ̀lú. Ayé lọ́kọ̀ báwọn ẹ̀lẹ́ ló kù bí agbára gba òjò níjọ́ tí ń lọ rè báwọn dákùnlé ikú lọ́wọ́. Ẹ̀gbọ́n ìlú mọ̀mọ́ dákú mọ́ dárùn mọ́já sására. Ọlọ́fà ìrọ̀ ẹni kẹ́rìwò ọ̀yà ìlú ní àsinmi. Ògún dá wọn lẹ́jọ́ àríwọ̀nríwọ̀n àti fáfún bó ti tọ́ tí sí ọmọ àjà láyé. Ògún dá wọn lẹ́jọ́ àríwọ̀nríwọ̀n àbùfún bó ti gbà tí sọmọ àjà níwàrún. Bó ti tọ́ bẹ́ẹ̀ ni ò sí mọ́ bó ti gbà lọ́mọ̀mọ̀ kò ní babaláwo
gbogbo ìṣòro gbogbo ìṣọ̀pẹ̀ báyé fábá ti gbà ẹ̀jẹ̀ á mọ̀ ṣe ẹ̀jẹ̀ á mọ̀ ṣe òye fábá ti gbà ẹ̀jẹ̀ á mọ̀ ṣe òye fábá ti ẹ̀rí ń sàn bẹ́ẹ̀ lẹ́ẹ̀rí ń lọ ẹ̀rí ni ọ̀tọ̀run bọ́ gbòǹgbò kọ́ ha adífá fún ìgbẹ́lẹ̀gbẹ̀rì níjọ́ tí ń bùkín lẹ́kùrọ́ ìgbẹ́lẹ̀gbẹ̀rì tí ń bùkín lẹ́kùrọ́ èkùrọ́ wa dàgbé ìfáǹgbé ní o èkùrọ́ wa dàgbé ìfáǹgbé ní èkùrọ́ wa dàgbé ìfáǹgbé ní ẹ̀rọ ìbọ̀rú. Eriwo ya, eriwo ya, eriwo ya. Mo kí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ àtọba àti ìjòyè àti ẹbí àti ará àti obìnrin àtọkùnrin pé a kú oríire o. Oríire náà kò ní díbàjẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run lásìkò gba ti bàbá wa Ghandi Olaoye. Eku ọmọ akébéku tí ké, ẹjọ́ ọmọ akébẹ́jà tí ké, ẹyẹ ọmọ akébẹ́yẹ tí ké, ẹran náà ọmọ akébẹ́ra tí ké, ọ̀tọ̀tọ̀ èèyàn ọmọ afọ̀n bí ọ̀tọ̀tọ̀ èèyàn ní ògo titọ́ lọ́hùn lásìkò gba tiwọn ìlú ò ní dàrú o láàrin gbogbo ẹ̀yin olóyè pátápátá ìṣù ò ní wà rin yín o àṣìwí àṣìgbọ́ kò ní wà rin yín o gbogbo ẹ̀yin ọmọ ọba lọ́kùnrin lógo titọ́ lọ́hùn dáadáa náà ni wọ́n máa ṣojú ẹ̀mí wa o títọ́ dáa fún kálukú wa dé kò ní takú bẹ́ẹ̀ o àwọn tí wọ́n jẹ́ ọmọ ọba lóbìnrin lógo títọ́ lọ́hùn èdè àìyedè kò ní wà ní yín o gbogbo wa láṣoríire o nítorí nǹkan ní nǹkan fi ṣe ọlọ́run a máa ti torí ẹnìkan ṣoṣo pàlú kan rẹ́ ọlọ́run a sì máa ti torí ẹnìkan ṣoṣo dálù kan lọ́lá mo gbà ládùúrà wípé àsìkò gbà tí bàbá wa Ghandi Olaoye tí wọ́n wà ní orí àlééfà gbogbo wa ní ìrọ̀rùn ọba a ní fìṣẹ́ wọlé ayé a ní fìyà lògbà ìdààmú wàhálà kò ní wọnú ìlú yìí èdè àìyedè burúkú kò ní wọnú ìlú yìí àárí bá ti ṣe àárọ̀ náà gbégbà láàrin àwa ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta èdè àìyedè ò ní wọnú wa. Bàtí ti kọ̀lé ọ̀run gbà kọ̀lé ayé. Ìbàdí ti kọ̀lé ọ̀run bá kọ̀lé ayé. Ọ̀rúnmìlà. Adé afọ Ọ̀rúnmìlà. Ifá ń wá ire mẹ́rin bọ̀ aṣọ́de ṣáláyé. Ifá ń wá ire mẹ́rin. Pé ajé ni iye òun aya. Èyí ṣe fújà láyé lájé lọ́wọ́. Èyí ṣe fújà láyé lájé lọ́wọ́. Ilé ni iye òun ọmọ. Ilé ni iye òun ọmọ. Èyí ṣe fújà láyé nílé lórí. Ilé ni iye òun ọmọ. Mo gbà ládùúrà wípé nínú àwọn eré mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n tọ́ka sí ẹni tí ọ̀gá ọ̀bá tí ì pé fún níbẹ̀ lásìkò gba ti bàbá wa yọ̀tọ̀ sí ẹni tó jẹ́ pé aya ní wá tí ò tí ì rí yóò ra aya rere fún ẹni tó jẹ́ pé ọmọ ní wá tí ò tí ì ní yóò rí ọmọ rere bí ẹni tó jẹ́ pé ilé ló fẹ́ kọ́ Olódùmarè ọkọ̀ léere fún ẹni tó jẹ́ pé ọkọ̀ ló fẹ́ rà Olódùmarè ọ̀rọ̀ ọkọ̀ rẹ̀ fún ẹni tó fẹ́ ìlú òyìnbó lọ ọ̀nà rẹ̀ ọ̀la ní agbára Ọlọ́run ní agbára Ọlọ́run ní agbára Ọlọ́run gbogbo nǹkan tó kálukú wá ń lé àábà lásìkò bá ti bàbá wa yìí nígbà tí ọbẹ̀ ìjẹ tí ọbẹ̀ kó oṣù kan oṣù méjì gbogbo ìlú yóò ti rọrùn ní agbára Ọlọ́run àní fìṣẹ́ lórí ayé o àní fìyà ló gba àdúrà gbogbo wa ní ọgbà bàbá wa Mágàjí ẹ̀mí yóò kún o ẹ pẹ́ fún wa o ẹ rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbá tó dáa fún yín dé kò ní takú bẹ́ẹ̀ o. adúpẹ́ lọ́wọ́ Ṣọ̀ún àkọ́kọ́ tí ó tẹ Ògbómọ̀ṣọ́ adúpẹ́ lọ́wọ́ Òrìṣà-Pópó Ògbómọ̀ṣọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi àti lọ́balọ́ba àti lóyèlóyè àti ọmọ oṣù ilé àti obìnrin ilé àti ọmọkùnrin ilé ọmọ ọba gbogbo àwọn ọmọ ọba pátápátá mo dúpẹ́ lọ́wọ́ wọn o ní agbára lọ́wọ́ Ọlọ́run láṣẹ lọ́wọ́ Elédùmarè àdúrà wa yóò gbà àkókò bàbá yìí á mọ̀ sí i Òrìṣà-Pópó Ògbómọ̀ṣọ́ yóò jẹ́ kí wọ́n ṣe dáadáa tó pọ̀ eré ọ̀wá padà wọ̀ lóòlù gbogbo tó ti mọ̀ wá pátápátá lágbára lọ́wọ́ Ọfá lágbára lóòṣà lóòṣà ìmọ̀gbọ̀n gbogbo ẹ̀ yóò padà wá àwa ní rọ́gbà ohun retí gàgà ayọ̀lú ìyọ̀wá yóò kan omi tó bá kan omi kò ní gbẹ ọlọ́dún òní yóò wá bá wa ṣẹ́gun abínú ẹni
Irúnmọlẹ̀ yóò bá wa ṣẹ́gun abínú ẹni. Òrìṣà-Pópó yóò bá wa ṣẹ́gun abínú ẹni. So Òrìṣà-Pópó ló pè wá. Mo wá fẹ́ fi orin Òrìṣà-Pópó kan gbé lẹ́sẹ̀. Òrìṣà-Pópó tèmi ni ọba mi ṣe. Tèmi ni ọba mi ṣe, mo ní bó so ń ké yúnmúyúnmú sí ọ létí. Tèmi ni ọba mi ṣe. Ìkà ló sọ̀rọ̀ fún ọ lẹ́yìn mọ́nà gbà o. Tèmi ni ọba mi ṣe. Bàbá tèmi dé ló sọ̀rọ̀ fún ọ lẹ́yìn mọ́nà gbà o. Tèmi ni ọba mi ṣe. Ìkà ló sọ̀rọ̀ fún ọ lẹ́yìn mọ́nà gbà o. Tèmi ni ọba mi ṣe. Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. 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 Elédùmarè ìlú yìí ó gbòòrò ọ̀wá ní bàjẹ́ fún gbogbo wa o. Àkókò ìgbà náà tí gbogbo ẹ̀ bá ń dùn ẹ̀mí gbogbo wa ò ní pé o. Àṣẹ òrìṣà lẹ́nu mi o, àṣẹ òrìṣà lẹ́nu mi. Èyí mo bá mọ̀mọ́ wí o ní mọ̀ọ́lẹ̀ ò gbà. Àṣẹ òrìṣà lẹ́nu mi. Àṣẹ òrìṣà lẹ́nu mi o. Àṣẹ òrìṣà lẹ́nu mi. Èyí mo bá mọ̀mọ́ wí o ní mọ̀ọ́lẹ̀ ò gbà. Àṣẹ òrìṣà lẹ́nu mi. Ẹ̀làbọ̀rí ẹ̀làbọ̀rì ẹ̀làbọ̀ ṣíṣe. Èèpòsà èèpòsà. Òrumọgẹgẹ sọdá ìsìlẹ̀ òye ìdíjọ́ Òrumọgẹgẹ pátápá ló ọmọ sílẹ̀ lórí. Àyẹ̀gbà lóye ìgbé ọ̀gẹ̀dẹ̀ oníkùn máa bọ̀ fún ọkọ̀ àwà àbọ̀sẹ́gbẹ́ pàní wárápá bàbá kíkú ni ààrẹ tó léṣe ààrẹ tó déṣe ọ̀tàdí ọ̀gẹ̀dẹ̀ mẹ́yìn abilégbègbà níwájú abilégbègbà lẹ́yìn. Pégún bàtẹ gógó àmàrò làkúmọ́ bẹ́ńbà gbòòsà òsà símẹ́rì kejì lẹ́wẹ̀ ògùn wẹ̀nyẹ ló pé tápà àkọlé egúnú onílé orí ọ̀hún máa kélébé. Bábáyá ẹ̀látàdá Òṣogbo ọ̀pọ̀ ìtàrè mọ́dẹ́kẹ́ fi jẹgbẹ́ bábáyá ẹ̀látàdá Òṣogbo àgbẹ̀túrè kíjì kò sọ́gun ọ̀sọ̀tẹ̀ kò sàmúrè kò jẹ́nu ọlọ́fà ọba jẹ́ ànílà lóyìn ọmọ lágbèǹde. ọlọ́mọ lásán ìlọ́mọ aramọ́jẹ́mẹ́ ó lè yàn lásán ìlọ́mọ aráfà ó ní àtẹ̀dátẹ́lọ́pọ̀ àkọ́dẹ̀gbẹ́ ànílà lóyìn ọmọ lágbèǹde. Afọlábí Ghandi Olaoye Olaoye ọba tiwa tuntun nù ni. Èwọ́n pé títí ewé ròhó títí lóòótọ́ olùtúmọ̀túmọ̀ gbogbo wọn àìmọ̀ wọn ara ẹni ẹlẹ́sìn alágbà áfítàní àlòmọ́fìdún ni àwọn agogo fa lójú aláàtàn. Oyèdèjì ìjáde àmọ̀dá Oyèdèjì ọmọ olómù àpẹẹrẹ ọmọ ọlọ́run agogo àpẹta lọ́nà tó mú ewúrẹ́ gbúdúgbẹ́ náà lọ́sọ̀nù lómù èèwọ̀n ni ẹ̀ má máa mú lọ mí èmi ẹsẹ̀ gbẹgbẹ́ràgbẹ́rà. Iná ẹlẹ́sọ̀nù ló mú ẹ̀wọ̀n ni ẹ̀ má máa mú lọ mí èmi ẹsẹ̀ gbẹgbẹ́gbẹ́gbẹ́ obìnrin bìrì iná ẹlẹ́sọ̀nù ló mú ẹ̀wọ̀n ni ẹ̀ mú tọ̀ mí wá èmi náà máa rápá lẹ́tọ̀ omi tó rẹ́ sí. Ẹ̀yẹ́ bọ̀rù abájá àjàlá ológbòjò ẹni bàbá ègúngún gbòǹgbò.
súnmọ́ èké èrè ọjọ́ tó yá kárò mú bọ́yá gẹ̀nẹ̀pọ̀ ẹ̀yìn rí ọjọ́ tó sà kárò mú bó sàláwẹ̀. Yànnàkọ̀ ẹ̀yìn rí ọjọ́ tó sà kárò mú bó sàláwẹ̀. Oye, ya no me pico, no me puedo, me puedo, me. Lo que no sale mejor, aguanta.